ṣàánú wa o ọmọ yìí ò sí nǹkan tó lè dánwò ọwọ́ olúwa. Kí ló máa yí fi sí mi. Láti kí ló ṣe ní ṣé ṣe kẹ́ mú mo mú ẹ ti ṣì mú láti kí ló tẹnu yín dùn ogun oró wa bí bẹ̀ náà ogun oró wa bẹ̀ ẹ di ìjẹkújẹ ẹ ti gbọ́ ìgbà tí ṣe yín mo fẹ́ lọ bí iṣẹ́ lọ́la ló jẹ́ kí n fi ogun oró sí pé mo fẹ́ sùn láti àkóso ẹ̀kẹ́ ẹsẹ̀ lélẹ̀ báyìí ẹ ti ṣì mú ẹ ti ṣì mú. ọmọ agbé mi jọ ẹ mi gbé yín. mo ti jọgọ ọ̀run rí. Ayẹlẹ o, ìkọsí o. Ayẹlẹ o, ìkọsí o.